onipete loni pete onipete loni pete ayofe mo ba won pete towo to ma ta iku ba le oro lode taye tori ki temi mo ba gbe ni be ni temi o si ni gbe mo ba won pete ifokan bale aseyege atasejere kire mi o ma se sun lona won ni mo bori lowo ki fe ani oloniyan ti soju kokoko na ire omo olomo nipa ti e ope loye luwa dada oba to ni re ni gbon ni wo ni ko ni fe ni gba ni ti gba ni lagbatan iran se kere ki ba won rode ibanu je o ani etewo gbola etewo gbayi be mi ayofe ba ti gun wa sori ero agbagbe ayofe yin na tun re ologuro mi tun de olohun arin kekan lenu boke ti oba ti ku ko mo ni deku isani gbigbe ajana ku koja mo ri nkan firi oje baba ririn eja fe gan le ka kuku so pa ririn eto eni la tun fe gbina ya lojo toni ikanni alara la ti tun gba 100.9 fm la si wa lagbegbe ta oluwo lopopona to ti lu korodu lo si lu sagamu pelu emi omo yin ololufe yin te se ni pataki sahid aniyi kaye dudu foro gbogbo sapamora awosun bi eni ti o mo bi oro nre ateni wijo ni mi omo aponu le daso oruko olotu eto mi ko mo ti yi pada o temi tope omo baba ojo bakan na olowo button mi tin te te fin lanfani ati gbo mi leketekete bami dele peters mc bami e mo ku ise lato ro o bakan na en to je mo ri mi wo lori ero alatagba wa kaakiri agbaye tungba fm live eni na ni sodiq akinbolu ajo wa nile agbara ni ayin ni mo kin ye ku ise lataro salafia lewa gege ba na ti se wa ni ayin to adupe fọlọn to tun ka waye to tun ni ka le wade to ni o ha eto ta mu wa laye ajejo o nkan mo ki ese rago awon eyan pe mi lori tan ni lata mu wa baba ta fade oye olori awon agbe ko ya ni jeun ngba ti o di jimo ojo keji ta meto yi wa ipe ta wi po awon eyan bi mi lori sirisi ibere wipe wa gbogbo awon nkan ti yoruba fi se isura ni jeun so si wa bi ti tele mo sawon kan na won si nje bi ti tele awon kan ti eni sadua gan gba bi ti tele enikan pe mi latojo ta awon ni sadua si ngba bi ti tele mo se ogun si nje bi ti tele mo ni ki won fokan bale awon nkan to le nu ki ogun omo je bi ti tele tabi ki adu omo gba boroboro mo ni won yan na die lojo teni nitori wipe egbo ta ba ni amo ka le ni eje eta ile ore o sugbon sajamu ni kekere laya jojo toni eto fe bere nu sugbon ka to di pe eto na wo nu e lo nisan e ja gbore die na mo si n pada bo o ni ọlọrọ Emmanuel ireni awo omo wa dejigbo akawa kawe ni lorin ya tun gba uta ajumo tapa be la jugba la ruba wa ai la la muludu monita ba ni tara wa je badura tin gba bi tatijo be lewe nje bi tatijo
togun si nje bi tatijo ewe omo ajija ogun omo ajisa abe gbo ogun yi ta ba ja ogun yi ta ba si sa ti o je o ti daju pe we loku kan ni iba fun gbogbo jawe jawe ti be lode le yi o mo tun se ba won ti won ni maje mu adura lowo ton fin gbo ma raye lowo ogun awon to le mu ko ogun maje tabi ka do ama gba boroboro won po won pe gbeje ge bi mo ti wile kan to si je pe ta ba ni amo ka le meji ile ore teganko apere ru re nile Afrika ni bi kemi o ti ra ka gbadu aseju marun ko pe ohun ateni o gbadu awakati marun ti yun tun se tan to tun gori oke lo ko so wi pe ogbogba la won je tabi keni to fi po nkan sogun ko fi ra re we ni o sogun egberun ko le se dede be ni ko si le jora won alaforo lo ni soro elomi to re ni tin so igbese re fun bi ogan to ba so alaforo lo re yi ni yo ti fokan yi danu omo se o ko lohun ko wa yo lowo ogun alayanle atogun ti taku ti ni lori sare soke sodo eda ohun si tun re eyi to ba tun wo ba mi oke ni se amisi iyen lasiko to ba ti tun wu toro lo tun mo wa to mo wa ju ba ti mo ra wa lo se n fokan ba mi bo lori eto mo si n bo na ẹni tó lọ bá gbadé mú tó bá gorí orí ẹ má sọ ọmọdé ni. mo tún ti gòkè àgbà kábíyèsí aláyé tó tó mo jù ẹ lọ kó tó mi kọ́ làwọn wí. ọ̀pọ̀ igi ló ń bẹ ní kó kí a tó fi igi ọmọ gbígbẹ dú. ọ̀pọ̀ ẹran ló ń bẹ ní kó kí a tó fi kìnìún jọba. ẹni tó lu wa bá ń fẹ́ ẹni tí ó bá fẹ́ yọ. Abiola Ayọ̀fẹ́ Edumaremo kárí pọ̀ o ẹ̀rín a sì pa mí títí báwọn kan bá pé imú níkà tí ò gbóòórùn aṣebi ni mo tọ́ yẹ ká dúpẹ́ fún bó jẹ́ aráyé gbé tàbí tí mo bá ti pọ̀ ọmọ ọwọ́ tó ṣe bẹ́ẹ̀ gbóòórùn kà ọ̀pọ̀ ọmọ ọwọ́ ni ò nígbà yẹ pẹ́ títí tí wọ́n fi rọ́rí padà síbi tán ti wá ọwọ́ aṣebi ní abiola ẹlòmíì sí ló fi jẹ́ wípé àṣetúnṣe làdúrà ńláfíjànà lóore fipẹ́ lọ́wọ́ ẹni àṣàtúnṣàṣì lóògùn lákìífí ti wéréwéré dẹni àná ṣùgbọ́n kinní kan wá ni o ǹjẹ́ mọ̀ yìí pé èrò ọkàn ẹni a máa ṣokùnfà gbígbàdúrà fún ni àwùjọ tíwọ́ èké bá ti gbogbo àtiwá ilẹ̀ dídà àtẹ̀mí ànìkànjọ́pọ́n ẹ̀mí ìlara inú ni bí ni tí ò kan tàìmọ̀ wàá wù ká máa robiro lùkú ẹni àìnítẹ̀lọ́rùn ká máa tìrọ fẹ́ bẹ́lẹ́sì dọ́gba àwọn tó ti dẹ́gẹ́dẹ́ sáwùjọ wa rèé o tó fi jọ bí ẹni pàdúrà ògbà mọ́ ju gbogbo ẹ̀ lọ kíkó wa lọ tún àníyàn rẹ̀ ṣe nítorí bẹ́ẹ̀dà bá ń ṣàdúrà tó ṣáájò ju bẹ́ẹ̀ lọ àìfèkékun ohun làrá tí ọ̀ràn bọ́ǹbù àwọn wọ̀nyí lọ́wọ́ o táyé sì bẹ̀rẹ̀ sí dùn lóní gbẹdẹmukẹ fún ni lóòótọ́ ìkan ìyá ayé la wà tó ń gbogbo ń rí rúdurùdu síbẹ̀ ara àwọn tínú mímọ́ àtọkàn funfun ń satọ́kùn gbígbàdúrà fún kí tiwa náà má bàa gbé lóde ayé ká lè látùbọ̀ tán re ni mo fi ní inú rédà pọ̀ o fẹ́ni ó bá ni a kì í wá pé tán gbólóhùn ìwáforíjì nígbà gbogbo àti ní gbogbo ògbà kò gbọ́dọ̀ já lẹ́nu wà ẹni ó sì fẹ́ lè ṣàkọmọ̀nà ó ti dájú gbangba gbangba wípé irú wọn yóò rírí ayé jẹ ètò ń tẹ̀ wájú ètò ẹni lánàá sì lètò lórí rédíò tùǹgbà mò ń padà bọ̀. èmi mo kọ́kọ́ dé o ìwọ olùgbẹ̀yìn èmi mo kọ́kọ́ dé o ìwọ olùgbẹ̀yìn kò sí lánàá ọjọ́ náà.
isa awa no ma se dajo na emi mo koko de o isa emi mo koko de wa kala wo ba ko mo ya la si la lu jona isa awa no ma se dajo emi mo koko de o wa yo emi mo koko de o wa mo si la lu jona isa awa no ma se dajo adupe pe okun e ka bo pada sori eto eto leto eni nla leto lori radio tungba Ismail omo sani nilu epe epe ma laro omo ogun mo dede Ismail ati mo nwi ise apeja ni ise re o ni nse baba ti etun ni ise mi to fi kun ise apeja yi o je logun pupo ju o lawon eyan mo mo ẹnu iṣẹ́ ẹja pípa rẹ̀ yìí náà ló wà tó fi rọmọbìnrin kan nílùú ẹ̀pẹ́ wọn kan náà ẹni tí jẹ́ sàríyù tó sì fẹ́ níyàwó bí wọ́n ti bí sunni abíwálẹ̀ àfi ti wípé ń bò dọjọ́ karùn-ún oṣù kẹrin ọdún 1924 ọba olúwo ìdùmàrè ọmọ fún ọlọ́mọkùnrin kan bí o ẹni tórúkọ rẹ̀ padà wàá gbalé gboko ní gẹ́rẹ́ tí wọ́n sì bi làwọn èrò tí wọ́n tu ru wá kí Ismail ọmọ Sunny àtaya rẹ̀ sílẹ̀ ẹ wá wo bóun gbogbo ní jíjẹ ti sùn lọwọ rẹ níjọ kó mọ àwọn ẹja bàǹbà bàǹbà àtàwọn edé torí wọn tó bó àjàṣẹ ẹyin tèmi ọjọ náà láàrin ó láàrin kìkì tẹgàn kọ o ìgbà tí wọn sì fọmọ lóòkọ wọn sọ ní ligali ọmọ ismaila san ní ọmọ ọmọ mukaiba ẹni tí gbogbo ayé padà wàá mọ sí ligali mukaiba ọgá àwọn alápàlà lọjọ tòní. ẹ ṣe kó tó di pátẹ̀ wájú náà ẹ kásáré dé ẹ̀ka polówó ọjà wa kí agbọ̀n tí wọ́n ní fún wa ń bẹ̀ a sì ń padà bọ̀ lórí ètò. mo kírun kírun bó sùn sí mọ́jà lájú bó bá jà lò alábẹ́jẹ́ jẹ́jẹ́ o. oore mẹ́ta nígbà ẹgbẹ̀fà o kó gba ẹgbẹ̀rún méjì o. mo kírun kírun bó sùn sí mọ́jà lájú bó bá jà lò alábẹ́jẹ́ jẹ́jẹ́ o. oore mẹ́ta nígbà ẹgbẹ̀fà o kó gba ẹgbẹ̀rún méjì o. tó bá ń bù wá bí. kìtà kìtà ẹ. Kita kita e, kita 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 e, iwo baba imale, lasan ni basa. Kita kita e, kita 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 e, iwo baba imale, lasan ni basa. Se awara won to man so gadi le bi ra o. Iwo lo man di ti apu won. Se awara won to man so gadi mo do. Iwo lo man di ti apu won.
Shawara won ton so gbajumo diwere o iwa lo ma ni ti aku o Shawara won ton fe gbe mi omo eyan o iwa lo ma ni ti aku o ma ni apo molekun tabari to kita o tabari to agbe na si aru a ma se wa si e ti da o e o ni ko ri mi si be laye eun ti o da ba won are mi ba ese le gale mu kaiba onda ba were de were baba re ni ko ba lo soko eja igba to si yo oke die to ti kawo ba we ti o ka lo fi lo ko se aroso telo sa bere de wo afi ti pe bo mo kunrin le gale mu kaiba ta wi bi ti se daada ni di se aroso re ito toja pe bi ti ran so falakowe ni ran fawon otokululu atawon madam lawon batani arambara to pe si lowo koni ya ilenu pe otomo ni bi tokan omokunrin to fa si gbogbo ronu le gale mu kai ba tosan toru orin kiko mo ni o si ti le je pe won jo mo jiwere kiri laye gba ni iyen lasiko awe ti won si tun mo forin se bi idije laarin ara won kina wa se be gboregeje jige lemi ati lara ligali pelu awon iriri orisirisi to ti ni kakiri yi egbo lo ba kuku so kina ndo didi iyen lodun 1945 nigba to da egbe akorin re sile to pe ni ligali mukaiba and the sapala band iyen nigba to wa lomodun mokale logun pere bo ti bere si dara lawon ode lorisirisi re o eyin to se die lo to obo we ade record sise pelu awon deka to si ti koko se record fo logbe segun awolowo iyen lodun 1964 bere legality nte waju be lo bere si lawon ololufe orin re kaakiri awon ara to mu wonu orin nigba na tohun wa re dodo re ko mo wopo nigba na lohun o bakan na si lagbe ka le orin re lafijo lara awon ti won si jo mi lu epe titi lati ri Salawo ni Sakara atalabi elewuro tawon yun ohun ati alabi elewuro ti ere won ta kan gbon ile orin ti ki se kere mi koda ati egbo wipe se ni gbogbo ilu epe pinsi meji to je ba won kan ti se ba ligali lo be la won kan lawon yun tele ni keji re ile ti se alabi elewuro to eni lana la wa itan ligali mu kaiba o le ngbo lowo nile se radio wa tun gba 100.9 fm ke bi mo se wi ligali mu kaiba o forin re mi ilu epe titi be lori re di won gbo kakiri ilu bi ibadan titi wo lu lorin afanja to n pelu awon record agbogbari mu re lokun ojo kan lara awon record to se lati ri ominira to se fayajo igbominira wa nile yi ile ti o je odun kokanla re ti won se lodun 1971 o se record kan lodun 1976 follow gbe murita la muhammed o tun se kan to pe ni sina oda igba to so jojo lasiko kan lo se record otito oro nigbara re da to si tun la se sile awon record to sumo 100 daada
awon asiko ni na lo si ti wa ni ile ise Sanu Olu Records be la won lolufe re ngbosuba fun ni bi orin ogbon imo ilani loye ati sele awujo e wo nkan be nbi kan ju bi kan lohun ligali detailo omo baba peja peja odagba oje olorin apala tawon alarewewe wa ri fun lode orin bi ka won lolufe re jalanu orin re pe titi lojo loju won o afi ti pe iku ina ni ki je nitori nigba odojo kejilelogun osu kefa odun 1984 ligali omo mukaiba ja wale be lo dagbere faye ko dibo se leni ogota odun pere 60 years omo se o eyin laro bi aja ode ko so agbese laye ta wa ti oni ditan bodola ola tenikan omo ni mo fi so wi pe ba tin saye wa e saja mo ran ti nigba gbogbo ati ni gbogbo igba wi pe itan bayi on la nko o ton ti lo ni le aye I mo ya won eniyan ton ti lo ni le aye to je pe ara aye won o le gbagbe won se awon ton de se ka ton o se rere laye o daju ara aye won o le gbagbe won se awon ton se rere ton o se kari laye o daju ara aye won o le gbagbe won ba sore ma se ka se lesan lorun laye la wa se ka ma sore lesan ti o san won se wa ri ba sore ma se ka se lesan lorun laye la wa se ka ma sore lesan ti o san won ṣugbọn ta lo le so po mo ko wa bi ko wa so ta lo le so po mo ko wa bi ko wa wi ah ta lo le so po mo ko wa bi ko wa so ta lo le Shala de lole, sopo mo ko ma jira mere ta lole, sopo mo ko wa bi ko wa wi. Se gbogba ja lole, sopo mo ko ri gbe ko ma je ta lole, sopo mo ko wa bi ko wa wi. Ijo bi mu ti Oh, laarin iseju aya ti o ku, ka tata pin se lori eto, e ja sare gba ipe bi meji. Ko to di pe a mo ri le wa fun ti ojo ti ni 081-13-05-1009 ati 080-56-13-1009 kile yin eyan fe ba wa so nipa itan teni la tale toni olugbe ligale mukaiba hello hello e kale o oruko yin bo le tin pe Mr. Wale lati my 12 ben yo e mo ko ataro o awa ni e o ki la fe ba so ijoba o ase o ami ase edumare se o baba te ki wa yi fast inu mi dun adupe ori pe mo kere si baba yi ṣugbọn ori to se sile wallahi ori ọlọgbọn ni ben le se ri mi yi ọmọ agba ni mi mo de like ori agba ori e pẹlu awọn ori ti ma n gbọ adupe e se ami o ami Baba mi dupe lọwọ gbogbo àwọn fámílì wọn kò ní sí ìdúmọ aṣọ kún nínú wọn o. Àmì o, àmì àṣẹ ìdúmọ. Bàbá lè rí tó tí lè máa kọrin bí bàbá inú àwọn níwájú o. Tó ọ̀dà àwọn náà mọ̀ gbọ́ báyìí. Ẹ ṣe ẹja tún sáré fẹ́ lòmíì láàyè. Hello. Hello. Hello sir. Hello sir, ẹ kalẹ́ sá o. Adéwálé Olúwa ọ̀la tó bí jù. Ẹ mọ̀ kalẹ́ àwa mi ẹkú ètò ẹ ní sísọ ọlọrun ló ń tó ẹ mọ ṣeun adúpẹ o ẹni tẹnu gbó bí ọwọ àmì àṣẹ ìdùmarè adúpẹ dúpẹ ètò bàbá bẹ mú wá lálẹ yìí tó lágbára o tó adúpẹ èyí náà gbórin bàbá náà ọkọ ẹni tó kábàámà kẹkọọ torí gbogbo ń tábà ń ṣe nílé ayé yìí ìtàn là ń kọ tó adúpẹ ó ti jẹjẹ lẹlẹsàn ẹ ṣe ọlọrun ló ń tó adúpẹ dúpẹ o tó ká tún gba ìpè kan sí àbí méjì 081-13-05-1009 àti 080-56-13-1009 ta ló wà nù ọgbà náà hello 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 ẹ bá wa kàn sókè o ẹ ká lẹ́sà orúkọ yín orúkọ yín ẹ bá sunkò ẹ sunkò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín se ni ogun ba n wo. se ni ogun ba n wo. bẹẹni ìgbà. tó ẹ ṣe kí lẹ fẹ bá a sọ pápápá.
ẹni bàbá yẹn bàbá mi ni ìbọn ìbí náà ọmọ ìpẹ náà níbi ìlú ìyá mi ni so a máa ń lọ́wọ́ eré òmùgbà yẹn kó tó bá kẹwọn kó kẹwọn ju bí ó ṣe fẹ́ lọ àwọn ọmọ náà dẹ̀ kọ́ máa ń yàn fún wọn lọ́wọ́ kọ́ làwọn kó bẹ̀rẹ̀ fún wọn. Àmì àṣẹ Ìdùmàrè láti bọ́lẹ̀ láti pè é. Ẹ̀yà ìwòdó ń gbọ́ nílùú Kòròdú mọ́ wa. Tó nílùú Kòròdú wa iná ni tó ẹ ṣe adúpẹ́ o. Ǹjẹ́ aláǹfààní àti gbẹyọ kan sí i. Hello. Hello. Ẹ kálẹ̀ o. Ẹ kálẹ̀ sà, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Orúkọ mi ni Mr. Báṣọrun láti Sùúrù Lérè. Láti Sùúrù Lérè, ẹ̀ ń gbọ́ wa kétékété. Ẹ ṣe rí bàbá yẹn. Èmi gbọ́ orin ẹ̀gbọ́n nígbà tí mo wà kékeré. Particularly track kan tó máa ń kọ́ báyìí, ó máa ń kọ́. Tí a bá rí wọn níṣe là ń pọ̀ lé tí wọn bá rí wa inú àmà bí ìwọ̀n oṣù. Àwọn ò mọ ohun tí a fi ṣe wọ́n o. Mo gbádùn orin bàbá rẹ̀ gan-an lọ́kọ̀ pọ̀ rẹ̀. Ẹgbọ́n orin bàbá náà pọ̀ torí ohun bàbá gangan lẹ tún lòun. Ẹ ṣe Ọlọ́run ló ń tò, ẹ ṣe adúpẹ́. Bí ọba ṣe rí ká gba ìpè jù báyìí lọ àsìkò wa iná àmọ̀ ni ọ̀jẹ́ o ṣé ká tún gbẹyọ kan sí ni àwọn èèyàn fẹ́ bá wa dá sétò ìlà ẹ̀lọ́ ẹ̀ka alẹ́sà ẹ̀kọ́ ètò ọlọ́run ló ń tò ó orúkọ yín Mr. Kazeem ló ń sọ láti ògìjọ. Mr. Kazeem láti ògìjọ. Láti ògìjọ ẹ mọ̀ ṣe. Láti ìlú Fatigbua. Tó àwọn bàbá yẹn kò sí lóore àwọn bàbá yẹn lórí ilẹ̀ ayé mọ́. Tó kò sí ru wọn mọ́ rárá awo sàpá ayé lọ sàá tó bóyá tẹ̀ máa ríru wọn àríru wọn mọ́. Tó a mọ̀ gbà wọ́n mọ̀ràn náà ni o. Ẹ ṣe adúpẹ́ ẹ má bínú àsìkò wa ni a fẹ́ gbàjú bẹ́ẹ̀ lọ àsìkò wa ni ò tó nǹkan Mr. Wálé láti Mile 12 mo dúpẹ́ púpọ̀ Adéwálé Ògorawọ̀ Bàmí dáadáa ẹ mọ̀ ṣe láti ògìjọ wa ní àyín Bàmí ṣe ní Ògùn bá ń wò ó láti Odóńgúnyán báwa bá sọ̀run láti Sùúrù Lérè Mr. Kazeem gbogbo yín pátá ni àkìtẹ̀ bá wa dá sètò iná ò ní tán wo yín o bákan náà mo kí àwọn alátìlẹyìn wa àgbà gbogbo tí wọn ò fi wálẹ̀ Bàmí Kẹ́hìndé aláṣẹ pé láti ìdímù àwọn ilé ẹni ńlá máa ń gbá lára wọn yágiyági ni Abọ́sẹ̀dé Ògún ní Abọ́sẹ̀dé Òlòlò ìyá àwa boys Bàmí Alhaji Abdulrasis Ọládiméjì àwọn ọlọ́jọ́ bíi Sunday nu ọjọ́ náà mẹ́rin gèdè Bàmí ti ẹ̀dà láti àgbọ́wá ògìjọ mo mọ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Mr. Machine Mọ̀ta Pastor Túndé Yísáwù Lawrence Arówólò ọ̀rẹ́ mi dáadáa tó àtúnfẹ́ dàgbà fi àdàgbà ètò talẹ̀ tò ní rọ̀ síbi rèé ọjọ́ mẹ́jọ ni ká tún fìpàdé sí o ẹni tẹ́ fẹ́ bá mi sọ lẹ́yìn ètò èyí náà fẹ́ ṣèkéde ni àbẹ fẹ́ polówó ọjà tiyín ẹ wò ó ẹ máa gbé polówó yín bọ̀ lórí ètò ẹni ńlá ẹ sì bá bẹ bá bọ́ lọ́n dòwòpọ̀ ẹ mọ̀ wípé èèyàn kì í bọ́ lọ́n dòwòpọ̀ kólúwa rẹ̀ ó pàdánù ẹ pè mí lẹ́yìn ètò fún nǹkan tẹ bá fẹ́ bá mi sọ 070-32-56-98-81 070-32-56-98-81 tèmi tọ́pọ̀ òjò lólóòtú ètò bámidélé peters ọlọ́wọ́ bọ́tìnì sodiq akínbolú àjọwà nílé agodo ní àyín ni ẹ dákun o bẹẹ bá rẹni tó ní ẹ wá ra mọ́tò lórí ẹ̀rọ agbágbé lórí online motor selling motor dealer ẹ mọ́ dá wọn lóhùn lórúkọ mi o àti ìgbégbá owó ohun tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ o bẹ́ẹ̀nìkan bá sì ní ẹ send account number yín sóhun lórúkọ mi ẹ mọ́ dá wọn lóhùn irọ́ ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ òjé bàbá aláìní o ọjọ́ mẹ́jọ ni ká tún fi pàdé sí o saheed aniyi kayé lórúkọ tèmi mo kí gbogbo àwọn tí wọ́n ṣe ọjọ́ bí wọn ní kọ̀pẹ́kọ̀pẹ́ ẹ̀mí gígùn báyìí láàfin lólé ayé o ire gbàngbà o ọjọ́ mẹ́jọ.